ṣebí gbogbo wọn ni wọ́n dádé olúbàrà ọba ni àkùrẹ́ ọba ni ọ̀sìnlẹ̀ ọba ni olówó ìdírí ọba ni alákẹ́ gbàsẹ́ńtẹ̀ lálàáfíà ara mo ní ọba ní í ṣe. orí ní olódẹ̀lẹ̀ kìíní oníkẹwàá fòrò ìhàn mi nílé ìlọ́jọ́ ọjọ́ sí ẹni kí n gúnyán lẹ́bẹ́ kí n roka kan mi nìjọ mo gúnyán lẹ́bẹ́ tán mo roka kan mi nìjọ kàkà kẹ́ fòrò ìhàn mi nílé yìí pẹlẹbẹ kílẹ̀ pẹlẹ mi lọ́wọ́ ọdún dẹ́lẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀ èmi ní kẹwàá fòrò ìhàn mi nílé ìlọ́jọ́ ọjọ́ sí ẹni kí n gúnyán lẹ́bẹ́ kí n roka kan mi nìjọ mo gúnyán lẹ́bẹ́ tán mo roka kan mi nìjọ kàkà kẹ́ fòrò ìhàn mi pẹlẹbẹ kílẹ̀ tún pẹlẹ mi lọ́wọ́ ó dẹ́lẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀ èmi ní kẹ́ fòrò ìhàn mi nílé ìlọ́jọ́ ọjọ́ sí ẹ̀tún ní gúnyán lẹ́bẹ́ kí n roka kan mi nìjọ mo gúnyán lẹ́bẹ́ tán mo roka kan mi nìjọ kàkà kẹ́ fòrò ìhàn mi pẹlẹbẹ kí ni bàbá ìgbẹ́lẹ̀ mi lọ́wọ́.